ǹjẹ́ mojúbà bàbá, mojúbà yèyé, mojúbà gbogbo ajunilọ pátápátá tó rán ní àdáṣe ní ìhun mọ́ ìbà kan kì í hun mọ́ o. Èmi náà ni o, mo dé padà, mo dé sórí ètò yín, ètò gbogbo ọmọ Yorùbá pátápátá, ọgbọ́n àgbà. Lórí ètò yín náà ni ọgbọ́n àgbà lórí ìkànnì yín, ọgbọ́n àgbà tẹlifíṣàn. Mo dúpẹ́ bẹ́ẹ̀ tí ń bá mi lọ o. Mo dúpẹ́ iná ò ní tán wò yín. Ṣé mo ní ẹja fi titi wa ká fi gbé tiyín lárugẹ, kẹ́ ẹ fi tiyín, kẹ́ ẹ fi gbé tèmi náà lárugẹ. Èmi ọmọ yín náà ni o. Omilani Olúdáre Arẹ̀mú ọmọ Àdùbí. Bẹ́ẹ̀ ni o, like father like son. Ọmọ bàtán pè léegun létí ń lọ ẹlẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá ni mí tí ń gbélé tó ń fọhùn ẹlẹ́rìn. Agbélémọ tó ń ṣe lóko Àrẹ̀mú yín náà rèé lè mọ́ ṣì gidi. Àgbà kan ọ̀fẹ́ ẹlẹ́rẹ́ Àdùbí land ní kí yín o. Ẹ ṣé. Ó tójọ́ mẹ́ta kan bẹ́ẹ̀ ni o. Òkè ọ̀hún ni ò jẹ́ àrítì yín o. Àmọ́ adúpẹ́ tá a tún ríra láyọ̀. Ẹ wo kí mo mú wá àsìjọ ọ̀la kan tó rèé. Bẹ́ẹ̀ ni àsìjọ ọ̀la kan rèé. Ẹ bá ń wá ewé tó ń pè léwé kódìkódì o. Bẹ́ẹ̀ ni ewé kódìkódì. A ó lọ papọ̀ pẹ̀lú ata ìjọsìn àti ìrè ìwọ̀nba. Ó yẹ ẹ gbọ́ mi. Ewé kódìkódì á mú, á já, á lọ papọ̀ pẹ̀lú ata ìjọsìn díẹ̀, ìyèrè díẹ̀. Tá a bá ti wá lọ gbogbo ẹ̀ papọ̀, àṣejẹ láfíìsì o. Ẹ kò gbé bó owó ti gbé. Bẹ́ẹ̀ ni ẹ̀jọ̀ màálù lẹ́ẹ̀ bá ń wá tí ò wọ́ mi. Òun lẹ́ẹ̀ fi po papọ̀. Ẹ̀dọ̀mọ science student inú. Ẹ̀yin ẹ̀ púpọ̀ bí mo. Ó jọ bí eré, ó ń jọ bí àwàdà. Ẹ̀yin ẹ̀ ló bí mo ti ní ẹ̀lú ẹ̀ fi ṣàṣejẹ. Tásejẹ yìí bá ti jiná ẹ̀ sọ sórí òṣùká. Ẹ ṣàdúrà owó ńláńlá sí káṣírí yín bò. Àṣírí èmi Dáre Omilani ò ní tú láéláé. Bẹ́ẹ̀ ni lẹ́yìn o mọ̀ pé ìwò táwọn wà parọ̀ bí ká fi dálá ní orí ẹyẹ ní òpẹ́ yẹ. Bó ti jẹ́ nù ẹ là á sè ẹ jẹ́ kẹ ẹ yẹ wò. Bó bá ti jẹ́ ẹ ké sí mi. Bó ti jẹ́ nù o. Wọn ò yorùkọ padà. Omilani Olúdáre Arẹ̀mú ọmọ Àdùbí. Like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rẹ́ Àdùbí. Òòṣà ńlá yín tí ń gbélé fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín náà rí ilé ìmọ̀ ṣì gidi. Àgbà kan ọ̀fẹ́ ẹlẹ́rẹ́ Àdùbí land. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.